بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. Itọ́ka ìsìnà ní kí agbó àdúrà bẹ̀rẹ̀ àwọn bàbá tí wọ́n bàbá wa ṣe àwọn náà ni bàbá wa Muhammadu Sa'id Olúwa ní Sọlá. Atọ́lọ́lùfẹ́ tí wọ́n fẹ́ yìí dẹnu kíró alábòsí kó dà lálábòsí lórí òkú èrò ọ̀tá kó dà lé ọ̀tá lórí. A wà á dìdú fọlọ́ ọ́n. A ṣe àfọ̀mọ́ fún ọlọ́run pẹ̀lú gbólóhùn bísmìláhì ràhmáàní ràhí. Aláwọ̀ akíbárò láwọ̀ akíbárò láwọ̀ akíbárò. Láìláhà ìlàláwọ̀ aláwọ̀ akíbárò láwọ̀ aláwọ̀ akíbárò. Wà sùpọ̀ àlàlá ìbùkúrà tàn wà sílá. Láìláhà ìlàláwọ̀ wàhádà. Àjẹsà wàhádà. Wà nọ́sàrà àbùdá. Wà sàjúdà. Wà sàmàrì àṣàbà wàhádà. Láìláhà ìlàláwọ̀. Wà lánà àbùdó ìlà ìyá. Mọ̀hánẹ́sẹ̀ náà láwùdínà. Wà láwùkárí àlíká fèrò. Aláhùmá sọ́lé aláṣẹ yídínà Mùhàmmá. Amín. Wàhálà àlè ṣe yídínà Mùhàmmá. Amín. Wàhálà àṣìábì ṣe yídínà Mùhàmmá. Amín. Wàhálà àṣọ́rì ṣe yídínà Mùhàmmá. Amín. Wàhálà àṣìwájì ṣe yídínà Mùhàmmá. Amín. Wàṣọ́lé mùtàṣílẹ̀mọ́ kẹ̀síra kẹ̀síra adáàpẹ́ fún ọ lọ. Alhamdulilah. Kọ́lọ́n wọlá ọ̀pẹ́ ti àdá. Wà fi lóka kún lóko ókè bá wùkà ìrà. Ìsáàsọ̀ láì tàfi ìyálà Mùhàmmá. Afẹ́yà Rẹ́bì Mùhàmmá. Àwùjí sàmánu wa lé ní. Ilé nọ́ọ̀fì ní. Alásọ́lé Adékọ́lá ti já ni. Ètí ẹ ṣe lọ́dún yìí máṣe dáṣe mọ̀ fún yàrá. Aláhùmá àmì. Ìtẹ́bẹ́ ṣe lé ní kọ́lọ́ máṣe dáṣe mọ̀ fún yín. Àmì náà. Ẹ̀lẹ́ ṣe tọdún tó kọjá. Ẹ̀lọ́ ẹ̀lẹ́ ló fẹ́ ṣe tọdún yìí. Afúrá fi bẹ̀rẹ̀ ọ̀hún ọba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́lọ́ ń jẹ́ ẹ̀ṣẹ́ láàyè. Aláhùmá àmì. Àmì الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Orúkọ mi ni Ọláníyí Àbọ̀njà Sanyẹ̀rì. Mo ń fi àsìkò yìí ṣe prẹ́yà fún Adékọ́lá Tìjàni tó jẹ́ ọ̀rẹ́ mi tí ó ń ṣe ọjọ́ ìbílẹ̀ ni wípé òjòjò ní sowó kó má lè nájà kokoko làárọ̀ tá ń le. Wọ́n lára pápá làbẹ́ tu bí gàlọ́ ibi gìjàgìjà làbẹ́kùn. Tọ́dún bá dun pèrègùn apáwọ̀ tuntun wáyé lágbára Ọlọ́run ẹwà rẹ̀ ò ní bàjẹ́. Ìwà rẹ̀ ò ní bàjẹ́, owó ọwọ́ ẹ̀ ò ní tán, kò ní mọ sàárẹ̀ ọmọ. Àlàáfíà wa ní fi ilé ẹ̀ kò ní fi ṣe kó fi ṣèdágbére. Owó ọmọ àìkúbálẹ̀ ọ̀rọ̀ ilé mọ́lé mọ́mọ́tò Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ lọ́dún tó ń bọ̀ bí ó ṣe rí nìyẹn. Ọlá ináta iná sára mọ́ rọ ináta náà kálíkọ̀ sára mọ́ sálẹ̀ ọmọ ìwà yìí. Muhammadu Tayyib Ahlan Bishay. Ẹ̀tún mú fánù dání, orú mú yín. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. A'udhu billahi minash shaytan.
الرجيم بسم الله الرحمن الرحيم وقل الحمد لله وسلاما على عباده الذين اصطفى يردكم بعد إيمانكم كافرين وكيف تكفرون وكيف تكفرون وأنتم تتلى عليكم آيات الله وفيكم رسول ومن يعتصم بالله فقد هدي إلى صراط مستقيم صدق الله العظيم اجاك بي الله باتوبي الله اكبر بابا محمد طيب علماء جوبا جفوي امين اما بو اما تي لوجوكو اي وا Eje ba mi na ka si won eno lo ma je kan foju sun kun wa Olorun ma je won foju sun kun Aba kan jo ni ina ni ko wa ka Quran bo se doju ago oni a'udhu billahi minash shaitanir rajim ohun edun bi eye ngba ti a fe oya Allahu akbar awon yan so be Allahu akbar oni si no won ferari she say na my love you belong to me Afẹ́ ni kò ní dá fún ọ. Sọ lupọ ti doju ti afẹ́. Ẹ sọ bí Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fáfá yìí. Amina. Tí ó doju ti àwọn afẹ́ wa ń kalẹ̀, Ọlọ́run ní doju ti yìí. Amina. Ẹ dákun ta ni ó sanwó Kùránì. Ẹni tó bá mọ̀ pé Kùránì máa ń bí ìyá bùkátà yàn, wàá kàn máa mọ́ bọ̀ pé Yàsín. Wálé kúrin ìyá àná máa jẹ́ ń gbọ́ mọ́ mi sí. Yàsín. Yàsín. Wálé kúrin ìyá àná máa jẹ́ ń Yàsín. Wálé kúrin ìyá àná máa jẹ́ ń gbọ́ mọ́ mi sí. Yàsín. Yàsín. Wálé kúrin ìyá àná máa jẹ́ ń gbọ́ mọ́ sí. Yàsín. Wálé kúrin ìyá àná máa jẹ́ ń gbọ́ mọ́ sí. Yàsín. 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 Wálé kúrin ìyá àná kí máa sunkún wọn mọ́. Yàsín. Yàsín. Wálé kúrin ìyá àná máa jẹ́ ń gbọ́ mọ́ sí. Aláhàlàlà kú wọ́tà ìlàbẹ̀lẹ̀. Abẹ́wà Muhammad Tayyip. Àbàbà Ṣẹ́fì Mọ́mù Anibaraka Láòfíìkà. Tó wí pátá kó ṣe bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ ọlá ìyáàdùn tó tara wọn jáde kọ́lọ́ jẹ́mi ogun kó lálàáfíà ara kó má ṣọ̀kú gbogbo tó wù tó fẹ́ ní láyé kò ní fàìsàn kójọ gbogbo olù tó fẹ́ dé láyé ìpátá kò ní fàìsàn mọ́bẹ̀ owó tó fi dùnú kójọ kò ní fàìsàn ná adúlá wa gbà kíni ìdọ̀sùn ò ní bàjẹ́ o. Nǹkan tí àwa ṣe mí lé ní méjì ni kẹ́ mọ sọ lẹ́ẹ̀kan. A gbọ́dọ̀ ṣàdúrà fún ọlọ́jọ́ bí bàbá wa Sheu Kamiludin. Wọ́n ní kí ọba yín gbé àga kan ọbẹ̀ ṣe dàláìlò lọ́kàírà àti fún yín. Kamiludin Adékọ́lá ti ìjà ni akínyín púpọ̀. Ìgbésí ayé kan lẹ́ ti ń lò bọ̀ wá látẹ̀yìnwá tẹ́lẹ̀.
lati bi omi lati bere igbesi aye yi e ku olomi e di eje latara eje afa wa ri ko lati jani e di ba si eran aje gbe mi eyo kan latara ba si eran yi Olorun wa ti egun bo leyin gba to ti egun bo o wa fi eran bo egun o wa fi awo bo eran leyin be o wa yo apa o yo ori o yo ese o yo oju o yo imu o yo lakaye o wa se ni odidi ore ti gbogbo aye n ba wa pe wo ti won wo bayi awa bi saye nigba wa bi saye awa ni to ijo ta bi oruko re o ma je Kamiludin Adekola Tijani Kompo Allah lati omo ajo kan ta ti bi wa gbo oruko nigbo pejo mejo aso won loruko leyin igba tan pejo mejo tan ta so won loruko o wa lu odun kan leyin igba na leyin odun kan afa wa Adekola Tijani e lu odun mewa leyin odun mewa e tun lo ogun odun leyin ogun odun afa wa Adekola Tijani e tun so gbon odun leyin be e tun wa se ogoji odun igbesi aye ni e wa ba bo wa e ba bo wa titi te fu wa ba de bi te ba de loni te ina wa fi de ti gbogbo aye n pe wo olorun wa ni gbogbo n to n se fun yin afa wa Kamiludin Adekola Tijani gbogbo n to n wa se yi lati ojo kan odun kan osun kan gbogbo e lo te fi pa dasiko yi wa si kankan to n fe lodo yin to koja ope alhamdulillah Olorun ni kilo n fe fi jeni liya wa kilo n fe fi se baba si le dupe ore to Olorun ba se fun wa ta tun ni gbagbo sohun Olorun oba tori pe Olorun oba yi oba to ye ka ma dupe fun ni oba oni mimo si ni ni ijoko wa toni lodo afa wa Adekola Tijani ko si kankan ti tumo si pelu gbogbo awon eyan ta pe yi lati jina ati lati tosi ko si nkan ti ijoko na tumo si to fi ja si pe ijoko ope ni happy birthday to you Allah happy birthday to you happy birthday to you Allah happy birthday to you Allah long life and prosperity happy birthday to you Allah happy birthday to you Allah happy birthday to you Allah happy birthday to you happy birthday to you Allah long life and prosperity happy birthday to you Allah happy birthday to you happy birthday to you happy birthday to you Allah happy birthday to you long life and prosperity happy birthday to you happy birthday to you happy birthday to you Allah happy birthday to you long life and prosperity happy birthday to you la ilaha illallah la ilaha illallah la ilaha illallah Allah la ilaha illallah Muhammadur Rasulullah la ilaha illallah Allah la ilaha illallah Allah la ilaha illallah Allah Muhammadur Rasulullah la ilaha illallah Olorun oba mi oba la iwo wa to wo wa ri boyin ni ife Olorun o ma n gboni iran ti Olorun a ma gboni awo ni lara arin ni kaki oluran ti Olorun ko se farawe oluran ti Olorun lo pa fo Olorun lo meto Olorun lo tu kaye ja gbogbo oru to n su ati ile to n ma afẹ́fẹ́ tó ń fẹ́ àtòrùn tó ń ràn ìmí sí èèyàn àtàlùjọ́nú ìrántí ọlọ́run ọba lọ́ọ́ ṣe ọba tí yẹn ni
oba ti pa ni ohun lo mu ni ohun lo nla ni ohun lo ko ni ohun lo fun ni ohun lo ye ni ohun lo pa ni o po ohun gbogbo o ro ohun gbogbo ohun ni sare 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 lo ba e ba mi yo oba ti o si ru e ko si ko si ru ala oba oba Kafadura wal baasa ani ya wali java oh ya Allah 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 kamilu kabo oh ya Allah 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 eja shezi kiri Allah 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 oh bless our prosperity Allah. Bashir lati okiota Olorun ni je damu mo wa fitina mo fi ki baba wa Sheikh Asaid Muhammad Ali adamallahu ayatahu Olorun ko jari pe mo fi ti gbogbo awon ti won je akitobu ati autado yi mo fi ki gbogbo eyin aima aima ni kale Olorun ko ba se alekun dada Ramadan atodun yi Olorun ko ma se ni asemo fun wa albarkan nabi ni waju olohun wala la haula wala quwwata illa billah afai era ko ran mi lowo to yi olohun to yi sautu yi o fe ma se bi an rede die die eh Sheikh Suleiman nam mo fi eleyi mo fi ki gbogbo awon ti an papo je moyan moyan ni ijokole afawa Muhammadu Saleh ninu okunrin ati lobirin mo ki wa pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh eyi ti won ni ka se ki se n to gun ko si la ninu ogun rara bo se le wu ko ma gege baba wa imam olohun salati wi le kan afa wa Muhammad Saleh are ko lati jani e ma bo wa e ma binu mo fi olohun ati annabi ati karamo gun bayi e duro ti mi bayi mo fi gbe yin dide baba wi lekan bo si ri nanu ni won ni gbogbo nta wi ni bi ta ka ko se nte mo kan be ko se nte mo ke me afa ni ko wa si kankan ta wa se laye yi loni to koja pe awa ba yin dupe se be na ni abi be ko to ni enu gbogbo awon agbalagba ni kale mo ki o be le tori awon ahima ahima ti won be ni kale nibe ni to fi kari gbogbo awon iya wa mo fi iya wa ni kepela mo fi ki gbogbo yi ati gbogbo awon okunrin nbe na nisi e tori ko wa se iya wa eyin ma bo wa si egbe afa wa eh eh masha Allah afa wa Muhammad Saleh ni ati enu ti gangan se nta wa se loni so to pe abi o to pe eyi ti won ni kemi se ko gba ki n faya repete baba ti wi lekan won ti so ipile ba ti nbo ati bi ta ba de olohun si ni je ade beta kujo amen lati odo ti gangan won ni ijoko yi baba said baba asid ali
mo le ni ni owo pe ni to ba ku 100,000 se ko kere won ni ko lohun ko fi albarka si baba wa re ko lati janu wa re ni pe 100,000 le wa beere owo to ye ye ju le wa beere lati odo ti wo to se han ni olohun o da olo lati o ni pare nam oda oruko temi ni otunba abiola o ma jibike oni ni ramadan lecture ti alaji adekola ti jani ti gbogbo yi mo si kamilu kompo aka golugo a wa ni ibese ni ile balẹ malatori malatori ni ibese a wa se ramadan lecture ti golugo ma se lododun awon agba wo yapa ni bi ba repete ba se se lodun to lo leleyi gbogbo adua ta gba nibe adua wa gba e ta tun gba lodun ina adua wa ti gba se ku sa sale pelu ala tan da baba zimo bismillah qul huwallahu ati gbogbo awon opoko wa wa ni olodun ba wa mu ladana kan wa bismillah irahman irahim qul huwallahu ahad allahus samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad Moki Olorun Allahu Akbar Ti o ka emi na oba na monika ji Ilahi anta fil arisi creator Baba te fe ki Olorun birthday o tun papo mo Ramadan lecture leni Injalo salika ni wala likarasi alalikarasi mo fe pada wale ni dede ti o mo ya won eyan alalikarasi pe ade kola e mo ku odun a seun se tun se lodun yi o mo je olohun mo se ile okan to ku te o se te hu fi dagbere faye aga de kola e mo ku odun ko si boda be amilu kompo e mo ku odun eni to ba ti to bi saliwu e mo ku odun a se se tun se lodun yi ma je olohun mo se ile okan to ku te o se te hu fi dagbere eyin wa ni ke tun wa yen pada mo baba yi e mo ku odun se u saliwu e mo ku odun kamilu kompo e mo ku odun kompo mami dada ade kola e mo ku odun omo ti jani e mo ku odun e le jo to sayeri o se u se lodun yi ma je e le jo to sayeri se yi lo yo ko logo ta o se ta o fi dagbe sayeri ba ba won jo Sayeri banjo ọkuwọdun se o ti ja ni e mo kuwọdun eni to ba jo dada unfo lebo ade kola e mo kuwọdun eni to ba jo dada unfo lebo kompo e mo kuwọdun kamilu kompo e mo kuwọdun ijo de banjo bayi e sayeri e mo kuwọdun ijo de banjo bayi o e mo kuwọdun se o soliwu e mo kuwọdun e mo jo baba yi se tun se lodun yi ma je olohun ma se ile okan dogo ta o se ta o fi dagbere ba e jo dada e mo ku odun sayeri se ko si jole ni e mo ku odun o be ke tonu bayi sayeri e mo ku odun ade kola e mo ku odun se o ti ja ni e mo ku odun a se tun se lodun yi ma je olohun ma se ile okan dogo ta o se ta o fi dagbere ba olohun ma je fola pitan taye yo fi tan e te wo olohun ma je fola pitan o taye yo fi tan ti o fi tan eni o ba ni e fola pitan soju wa ni o se tan ti o se tan awon iwa ti so la di tan a nbe oluwa oluwa ma je kele wu ni wa taye yo fi tan o olohun je fola pitan taye yo fi tan o eni ba ni e fola pitan soju wa ni o se tan ami awon je fola pitan a nbe oluwa ma je kele wu ni wa taye yo fi tan Olomaje fola pitan o taye yo fi tan o Oda soyeri Olomaje fola pitan o taye yo fi tan o Beni eni ba ni e fola pitan soju wa ni o se tan Oya lo lejo wejo ejo lo joko e fola pitan a be oluwa ma je ka Ade bayo ti janida taye yo fi tan Babe ma bo Ikoye e de ku talafin oyo ipo mo ku ti ko le pa iku ti pa ku bayi o
Olorun je afola pito taye yo vito o. Olorun je afola pito taye yo vito o. Eni ba je afola pito soju ade o se tan. Baba ijo eleyin ma jo. Je afola pito abe oluwa. O ye joko. Ma je ke le wu ni wa taye yo vito. Ni odun to lo ti mo se wa sin bi. Ko se yi to to yonu ya ati baba eyan ya Musa man bala bi walide iku talagu waliya o bo albaraka fi duniye bo pa ni ti o ba ti ri yonu ye bo ba la oro yin to wo ni losan be le to yo la le ke se bi oro olon ni Allah e ja lo le mu ya wa kadiro mo won ka mo pa won ni ya ka si mo baba ni baba baba rabbi walidei kuntalahu waliya fi duniye gbogbo mo tin ba se dada fun ye tin ba ntoju ya tin toju baba wa fili kaburi kuntalahu waliya fi duniye ti won ba npe waliya olohun gbogbo mo to ba toju ya to ba toju baba akoko ni wali olohun ni majan disi fun e Allah gbogbo wo to ba ri ya re toju to ba ri baba re toju ore olohun ni o wa fil qaburi munisa amina mi o gbo fil qaburi amina gbogbo mo to ba toju ye tori dada se fun babe akiyawa saje e ma ro e ma wole wa fil qaburi amina gbogbo mo to ba ri dada se fun ya ati babe ninu sare eni fokan bale ni o je nbe wa ala wa fil asri rahima ojo tolohun o ma gbe awon eyan dide oye ka lo le jejo to ba ti ri dada se fun ya re to ri dada se fun baba re eni ke lo wa njo na wala sirati dalila dalila ojo ta ma koja ni bi afara sirati gbogbo mo to ba ri dada se fun ye to ri dada se fun baba yo koja njo na gege bi mana mana ni wa fili jannati nura wa fili jannati nura gbogbo mo to ba se dada fun ye to ba di jogba le jama inu awon ti won ma be ninu mole ni o wa Allah oloko mi ni Alhaji Akim Olatunji Balogun Alase ati olodari ile ise Olato Fins Nigeria Limited wa tun fa asiko isa adua fun ore mi aburo mi lolufe mi adupo lati jani to so ojo bi leni to tun wo si wa fura wada lecture temi mo bo pe aseyi samodun igba odun odun kan ni a se ya tun se mi lagbaro nu ola nla fokan bale pelu alaafia arabe ni o si sodun lo le dun ya re ninu kiri aye re ba le ma da wo gbogbo awon ti won je star ti won bo taye nso pe awon eyan de gbogbo won gbe awon iya won laruge ni Allah nijo ta awon mama to bi afa aye na de lati maka odo wa nbe ni won ti wa wo masala si njo na iwo na ma dun awon obi re ninu o ti to ba oni ayakumullah an baba wa ni birun ba pe lori irun adewu irun adewu boro ba pe ni kun yo odoku oro ka soro ni wa ba ko le olo fe birun ba pe lori irun adewu boro ba pe ni kun yo odoku oro ka soro ni wa ba ko le wulo fe birun ba pe lori irun adewu boro ba pe ni kun yo odoku oro ka soro ni wa ko le wulo fe eto ba joju ma lore legun ehn mo bo e ma bo mo fe kon baba wa fe gbo lowo won eduo se pe mi bayi ba se se lodun to lo nanu ni tani ki nko pe mo ki wo eyin ya e ma binu tori annabi muhammad sallallahu alaihi wasallam ye se ta foju di o e ma binu tori annabi sallallahu alaihi gbogbo yin en du awon eyan nu ni olodum ma ba yin nu je e ma munu awon eyan dun ni olodum be yin na nu je ola annabi ko ni di maiki mo fe soro ni o ya soro e kan pe won pe e kan fe gbowo lowo won ṣugbọn mo fẹ kẹ iṣẹ ọlọrun lẹ n ṣe ọlọrun ni jẹ ko ba jẹ gbogbo awọn ton wa bi mo fẹ kẹ ba mi ṣadua fun won o wa very very important
gbogbo alamo ogun ti am face ni film industry to je pe ogun piracy na ni o ti poju o ti wa dojuru de pe atun use online upon that na won je ki onise o jere ise e koko ba mi sadua fun won everybody albaraka mabanka allahumma ya ayu ya qayyum e da ko je tewo jama elomia ni atewo la bala amen ni o ko mo ni gba te yin o go o se ni me ni o ko la owo re olodun lo ko kadara ni nbebe allahumma ya ayu ya qayyum oba ti o ni ku olodun o da ko ma pa yin re we re we ma ya dafiu ya qayru se bo lo ba ti ma dabo bo ni enbe nle ni e wa nta ni olodun da ko ma dabo bo yin ata won ma toko ataya yi ni mani arata na biduri bi kwarika gbogbo eni to ba ni ke sise ko ma re re je olodun jo ma wa leyin ya mani akhaja adam min alijannati wa radau se bo lo lo pa nabi adam ohun lo fi sinu ogba dera ore ni aye ye yi te wo nwaju abe yi to ti sumo ti ba nbe nsama ti ba nbe nle ora kun jo teyin lowo ayama dora ayuba wa safahu olodun fi nira o fi kan ayuba mo fun wo san gbogbo tenu kaluku nurse la buru ti re ninu egungun ninu arera olodun fun yin lalafia nbe ayama dala dali munse wanajahu nigbati ota po fun nabi musa iwo olodun lo wo san ota dile ya ota bise ota dugbo olodun ko yin na yo nbe kwa wa na yo ya manjala yunus fi batini liguti wa karajahu oba toju nabi wa yunus ninu eja olodun o gbogbo aburu to ma raye na ba ngbe kale fun ko wa yin olodun mo ko yin yo nbe ya manajanu wa qawmu mimaitu fani iwo lo ku nabi wa nu ayo awon yoba oro won nu ni won lowo to keda gbagba ba gbe are ni o fi na gbogbo en ti ba na ka buru si yin jo ma fi sere atomo madina wa ya ma salima ibrahim min nari na murudi awon eyan o sami daada bi mo se fe salimu na bi kulli al fazai wa li usni wa la la yin bi aburu la yin bi agbaku anji ni gbe mai ti lo al barka ayakumullah awon staole darin pupo mo olodun meje ji yin gbe meje ju omo gbe wa duri wa sari wa li fakiri wa li maradi aburu eyi te yan ma nda na sinu le atete ayo mo ba ni sun olodun o meje o sele si yin wa bi kulli sari wa min jami masaibi duniye wal akhirah olodun ni aburu ti nbe lodo emi olodun 313 olodun so nu alquran ni laburu olodun wa so marun fun wa nbe o wa ku 308 gbogbo ran aburu to ku ni na ma fi kan yin ma fi kan wa bọlọ ba kẹyin ta ni o so ko se kẹyin bọlọwọ ba ki o le ni yo ma seregun lola kọlọn kẹyin ko kan yin balẹ ki ti wa na balẹ ya mani ya karaja yusuf amiga ya batili jubi wa sayana go bili usine ani ori siri si na ma lo wa na ma lo wa to banjo aye le banipa ina kan ti mo ma ti ba mi leru ina o ma ya robi ma fi joyi orisiri si na ma lo ti banjo aye le banipa ina kan ti mo ma ti ba mi leru ina o ma da ko ma fi joyi latoni lo kamare ye oya taloku ori wa je ka reje eleda wa je ka reje beda ba sise baba wa ki balogun aya sani won pe be ye latoni lo kamare baba e fun afa lo wa adua toro mi ati ada ala ta ro afa lo adua ti ala ta oya baba wa ki balogun da ati ada ala ta ro lọdun tó lọ ọjọ nbẹ bi náà ni ìyá wa madam sajẹ ó láwọn àjọjẹ wọn jọjọ ni òun sì padà gbowó lọwọ yìí ìyá wa wùmí ẹsẹ púpọ. iná tẹ iná ọlọbẹ yọ iná tẹ iná ọlọbẹ yọ lọdọ wọn fáwọn bí yóyá iná tẹ iná ọlọbẹ yọ fáwọn tó rí wa tó ń dunnú tàbá ti yá dá kóbi wọn dànù bàbá wa ṣáìdì sọlá ayé dùn tàbá ti yá dá kóbi wọn dànù bàbá wa ṣáìdì sọlá ayé dùn àwọn dà kóbi wọn lẹjọ abila awi kóbi wọn lẹjọ àìsọlá sàyẹsílà náà ra kóra náà sí wọn sàyẹsílà náà ra kóra náà sí wọn.
jagaba mo da yin papa o to ko mi lo jagaba fun e 220 o la mi le kan o ya ko lowo la le kan ko la la le kan e se baba e fun baba ru adua ilelano ko mi a ko wala taloku alau galiwu obolubori mr ganiu obolubori 220 alau galiwu obolubori lumada e ba e ba e fi toju luma lubulubu re alukimba ni lawo njo ni alukimba mi la ko wa lo alde wa ti ani fatau to ni lubulubu oju olore o ti abere ti o ti se mr gani o ti abere ti o ti se mr gani ni wo wo ti e fa wa ni lo wa o ti se awon mo kewunu ni wa ti ni won gbe baba sanjo laya lare mu baba sanjo laya lare mu baba baba wa lukparaji laye musa yaradura laye musa sanje yaradura eh ni wowo ti sanje musa yaradura eh ni wowo ti sanje lukparaji e ma bo lasiko gudu laki jonata ah ma ko da lo to se baba se buwari lasiko se baba afanjo la nida arawora sevile wa lowo arawora sevile wa lowo ori wa je kare je ori wa je kare je ori wa je kare je eleda wa je kare je beda basise ti kore je beda basise ti kore je aya san e soro so ile nu aya san ni wa o pe be e aya san omo yen sadua fun yin la toni lo sayeri sayeri omo yen kiyin ni la toni lo taloku lubu lubu da la toni lo kawa o ti yi taloku tabati ada ala tarodo le kana ala tarodo tabati ada ala tarodo e da ko jadide iseju leji loku ala tarodo e je o po wa dide riwa to alberta ina to ina olobe yo alberta fa wa to riwa to dunu eyin ya wa olohun ni je boju sunku omo amen gbogbo yin baba e ni boju sunku omo amen baba wa de kola ti jani olohun ni se leyin ni ase mo fun yin amen aba wa e de ku se na e ku oro e aseyin da aba wa sherif ni gbogbo alhamdulillah e jo wa se mo si wa nbe njo ni gba kan bayi mori nkan to je kayefi fun mi baba wa imam iya kan ni o bi omo e omo lo nursery school lo primary school o pari secondary school o ba lo university njo to se master ti nbo nile o wa pe mami e pe mo pari master leni e ba ru amalakale iya ni mo ti gbo nbo lo to lati bi o ti lo pari e o dele won ko so da sile ko ma bo titan ba de moto gba sibe la ilaha illallah abiyama olomo ja foju sun ko mo ko da ko ju afale na ya allah allahumma amin ya allah ko ju afale ko ju omo kewule ma si fi ran yan ba mowo nowo temi na oruko mi ni olamile kanla oladele titi lo pe 220 tawon yan ma pe ni university awa ni bi ojo ibi ati Ramadan lecture Alhaji Saleh Adekola Tijani Kamilu Kobogo Lugo ojo bi tan se le ni Olorun ni jojojo ko di ojo banuje fun won aburo ni se won won ni sunkun lori omo won ni sunkun lori aya won ni sunkun lori ebi won ni sunkun lori ara won wa ni sunkun lori awa na won de ni sunkun lori industry wa lagbara Olorun awa no wa ni sunkun lori won bija isejidi lojudi wa alami shuri molana muhammad ramadan lecture tan se yi lada to wa nbe olorun a fi jink won ati yawo won atomo won ati gbogbo awa ta wa na oruko temi ni ademola omo aderemi adupe fun olorun pe alhaji wa soli adekola omo tijani oyo ma la fi ojo pa sekere omo ati ba o tun se ojo ibile ni le to je pe alekun odun atawa ta wa wa atawon ton se ati gbogbo en to wa wa na lagbara olorun oba arifodun ele ise asemo ramadan lecture ton wa se na lagbara olorun oro wa fun won ni lada ko re dun won ni lada wala la haula wala quwata illa billahi aliyul azim
ọjọ́ ní orí rẹ̀ àfi ré. Ire ooo, Adékọ́lá ọmọ ti jẹ́ ní orí rẹ̀ àfi ré. Bí n bá kọ́kọ́ tó dé rè, Ọlọ́run ni máa kọ́kọ́ kí, mo ṣe bá kọ́dá ayé ọba mi àtá ẹ̀rọ bí agogo tó jẹ́ kí máa rí ìbá fáwọn bàbá mi, mo ṣe bá kí n tó tẹ̀ síwájú o, ṣé kí n máa lọ́kọ sí nǹkankan. Adékọ́lá o, èmi lọ́jọ́ ìbí rẹ̀ ẹ mọ̀ nídọ́jú ẹkú fún ọ, ìbá fún gbogbo eléwì ti ń bẹ lórí ìkàlẹ̀, mo ṣe bá kí n tó tẹ̀ síwájú o, aya rẹ̀ ló gbé ń débi, ó ní wọ́n bọ̀ kí oníbẹ̀jẹ̀ gbẹ ẹjọ́, ológun ọdún, gbọ́dún ayọ̀, ọdún owó, ọdún àláfíà ló sì mọ̀ ṣe, ó ní bá wọn sọdún banújẹ, ó ní délé bàbá tó bí ọlọ́mọ, ọyọ́ ní délé bàbá tó bí ọlọ́mọ, ọyọ́ aláàfin o. Ọyọ́ aláàfin o, ojo pàṣẹkẹ̀, ojo pàṣẹkẹ̀, ojo pàṣẹkẹ̀, ọmọ àtìgbà, ọmọ oníkòyè ẹ̀sán, àjíṣe bí ọyọ́ la rí, ọyọ́ ọ̀sẹ̀ bí bàbá ẹnìkọ̀ọ̀kan, ọyọ́ lónìí kárí kásọ́pà, ọyọ́ lónìí kárí kóyẹyàn, ẹ̀yin lọmọ kútíkú ògùdọ̀ ọ̀pá, ẹ̀yin lọmọ àrùn tárò ògùdọ̀ ṣe. Adékọ́lá o, orí rẹ̀ àfihàn, àlékún owó, àlékún ọlá, àlékún ọ̀rẹ́, àlàáfíà tàbí ti ṣe bálẹ̀ ọ̀rọ̀, ibi òní bá ọ, iwájú oríire, ẹ̀yìn oríire, ọ̀tún oríire, òsì oríire, ọ̀dọ̀dún ni lásán ológúnlógún, ọ̀dọ̀dún lè rí wọ́n wà, ọ̀dọ̀dún ló máa bẹ̀, àyúnlọ àyúbọ̀ lọ́wọ́ yẹnu, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹnà, orógún ajé ogbó, ajé òpẹ́, ajé òtọ́, ajé òfèrú parí, ajé òfèrú ìjọbi, ajé òtẹ́lẹ̀ yípẹ́, òkú ọdún ooo. Orúkọ mi ni Gbẹ̀ngà Ọláyíwọlá Abiṣogun tó ti ṣe yín. Ẹ wà ní lẹ́jọ́ Ramadan, Alhaji Sọ́lìù Adékọ́lá Kamil Kọ̀ǹpó àti bẹ́ẹ̀dì rẹ̀ ọjọ́ òní tó jẹ́ May 1st. Àdúrà mi ni fún ni pé Ọlọ́run bá Yékẹ́mi ẹ̀gùn pẹ̀lú ògùn Ọlọ́run. Nǹkan tó ń ṣe yìí wọ́pọ̀ nínú ẹni tó jẹ́ Mùsùlùmí tó ń ṣe irú ẹ̀ every year ló máa ń ṣe. Ọlọ́run bá wa tún wà pín nípa lágbára àti okun láti máa ṣe bẹ́ẹ̀ lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Wọ́n ṣàlá. Ìbá kọ́dá yé Ọlọ́run rí kí òkìkí ọlámórí bá ṣẹ̀dá ọ̀run. Paríparí Ọlọ́run bá ti parí ọlá sínú ọlá fẹ́ni tọ́lọ́lá. Òjílógo ṣògo, ọ̀bà tí ṣògo fẹ́ni tọ́lọ́gọ́ nípò rẹ̀. Aláṣẹ yìí káyé òmìnira ọ̀rọ̀ agbókọjá ogbó àtọmọ bí ojú olónìí àná oníjẹta ìjẹrin àwífúnni kẹgbọ́ àsọ̀rọ̀ fọmọlẹ́yìn ajímọ̀jẹ̀bí ìṣe àpàṣẹ rọrùn kábíyèsí ẹlẹ́dùnmáre ọba tó ń jẹ́ mi ni. Ọmọ Adékọ́lá lónìí oríire àfiré oríire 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 lóríire lónìí oríire àfiré. Ọ̀yọ́ máa láàfin ọmọ òjò pàṣẹkẹrẹ òjò pàṣẹkẹrẹ mọ́dẹ̀ wọn máa tìbà akẹ̀sán ni yóò balẹ̀ ọjà arọ́ ojú ọ̀nà ibi owó gbẹ́nso tẹ́nìkan kò wọ́ ọ̀ka ajíṣe bí ọ̀yọ́ láàárín ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ọmọ ẹnìkan ọ̀kan ládìgbòlù síyanbọ́lá ikú bàbá yèyé aláṣẹ òkú gángan ló ṣà ọmọ ọkú ti pani ni tí bàbá ń dúpẹ́ àrùn ṣe ni ìyá ò gbọdọ̀ pin ó ń bọ́ lọ́wọ́ kọ̀wọ́ ó sì sọ fún ọ̀fà pé kó fọ̀fà lẹ̀ àṣẹ kó lè bá dogun kó lè bá dìjà kádéyẹmí lè rí jẹ níbẹ̀ ni bàbá yín ṣe ó ti dèrò lẹ̀ ó kẹ́yìn sáyọ kojú sọlọ́run ọba ibi tó bá wà yìí lẹ́ẹ̀rẹ́ ni àbọ̀wọ̀ ni ìwé lọ́yẹ́ ọmọ lọ́yẹ́ mo yin ìjẹ́ àlógbó tí mo gbẹ́rù ẹ̀ kù mú sọ́nsọ́ lórí ọyẹ́ ẹ̀ para gẹ́tì ẹni abisọ́yẹ́ lọ́yẹ́ pa máa gbọ́ o máa gbọ́ o máa gbọ́ o máa gbọ́ o ọmọ òkè mẹ́rìndínlógún níbẹ̀ níbẹ̀ tì nílé ọlọ́yẹ́ mẹ́rin àdúróbọ̀ mẹ́rin àbẹ̀rẹ̀bọ̀ mẹ́rin àkúlẹ̀bọ̀ mẹ́rin tó kù kọ́ ibẹ̀ lọ́yẹ́ ti jáde ẹ̀tẹ́kù ọ̀rẹ́kù òkè rẹ́rẹ́ lẹni tó fàwẹ̀kùn ṣèrégbé ajíṣe bí ọ̀yọ́ ajíṣe bí ọ̀yọ́ ajíṣe bí ọ̀yọ́ ajíṣe bí ọ̀yọ́ lọ́yọ́ jẹ́ ọ̀yọ́ ò ní ṣe bíi bàbá ẹnìkan ọ̀sọ̀dún ọdún èyí láyé àdániwálé ayé jẹ́ kó ṣe tẹ̀mí ìtòwó tọmọ gbogbo ẹ̀yìn àlèhùlẹ̀ máa wà sátìlà bíyá yìí mo pé bí kéwù bá a níyọnu bí mímọ̀ bá a níyọnu imam bí kéwù bá a níyọnu bí mímọ̀ bá a níyọnu mo pé kéwù tí ẹ ké ìmọ̀ tí ẹ mọ̀ kò níyọyìn lẹ́nu. Ẹjẹ́ bá mi gbé Ọlọ́run bá tóbi. Bàbá wa tí wọ́n máa ṣe àdúrà fún wa tí wọ́n bá ara bá náà ìzètò. Bàbá wa Fọdí Lẹ́tí Ṣèyí. Ìmáàmù Bashir.
Shifi mamu gbogbo ki ota ahlan bi shei anakun Allah aso ko sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam leyi ti o ni ko ni ra ba wa e ja na wa soke ka so ko sallallahu alaihi wasallam alaihi wasallam mo ki oba to ni joko teni tin je olohun mo se ifun anabi to lo n fi joko yi ke sallallahu alaihi wasallam je muhammad mo aki ogo ergo kan ti won wa nkan lati baba imam ni malatori baba imam ni baba imam ali ati ogo imam pata gogo imam lotun losi ko si kekere afa ogo ani imam mo ki awon ya wa ninu ere itage mo ki baba wa ninu ere itage mo ki awon ya wa ninu jama mo ki baba wa ninu jama mo ki olojo bi titun gba wa si mo aki ogo enikan kan wa ko le ba kari ko modija lari teniko kan wa wa so pe emi iwo eyin awon ohun awa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh woni ki ashadu ya kasibiti dakun iwo na soju owo esoke soju owo esoke ko dani esibe aniyan kan ti gbogbo wa ojojoda igba ti ramadan kenu bole ipanu po gugu aye ona ni pe ala umma innaka afu tuhibbul afu afu anna ashe widele ni tanazalul malaikatu arufia a malaika si ti wa gba lowo wa won ti pe lo sodo olohun gbogbo nta wa wa ni ke la foriji ati lori re ni waju olohun wa be lohun pe ko lohun fi li e lowo oba oluwa se temi fun mi oluwa se temi fun mi se bi wo lo se fasiwaju muhamma se temi fun mi oluwa se temi fun mi oluwa se temi fun mi oba oluwa se temi fun mi se temi fun mi se bi wo lo se fasiwaju muhamma se temi fun mi baba lojo bi oro je se ku e laye o eniko kan wa na nijo tojo bi wa ba yi wo ninu odun oloja soko e laye ma fe le sase mo fe nkan wa ramadan ni lo awon ti lo oloja ku ja soko e laye ka se laye ba kan ka se laye olohun gbogbo ire idoro ti benu aye nkan kan ramadan ba ramadan tan leyin ti ramadan tan je kire wa ma gberi ora ibi anabi wa muhammad bismillah arrahman arrahim ya allah ya qadir ya murid ya alim ya qayyum ya sami' ya basir ya mutakallim ya muti ya mutim ya mudriku wa bi haqqi asma'ika ya allah atina ma asuna fi asal yawm wa arzuqna ma لا نسنا في اصل اليوم الا اللهم اني اسالك بوجهه الخير واعوذ بك بوجهه الشر برحمتك يا ارحم الراحمين اللهم ربنا لا تزغ قلوبنا بعد اللهم ربنا اسلمنا انفسنا فان لم تكفنا ترحمنا لا نكونن من الخاسرين ربنا افرغ لنا صبرا وثبتك دامنا فانصرنا على القوم الكافرين ربنا اتم لنا نورنا انك على كل شيء قدير ربنا انك جامع الناس ليوم لا ريب فيه ان الله يفل ميادا اللهم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار في طاعه الله في طاعه الرسول توفانا مسلما وعليك بالصالحين اللهم ارزقنا بكلمتي لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت